lára iná Ọlọ́run tó mú àpẹẹrẹ àti àmì àgbà kúrò ó yá kó wọnú ara rẹ. Ámì. Abẹ glory Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́ ẹ̀mí mímọ́ láṣìírí ẹ̀ wá bí mo fi ṣakọ ìgbàlá. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́ ẹ̀mí mímọ́ láṣìírí ẹ̀ wá tí mo fi ṣakọ ìgbàlá. Ọlọ́run Mustapha o. Ọlọ́run Mustapha o, amú ẹ̀ṣẹ̀ bí ọba. Ọlọ́run Mustapha o, amú ẹ̀ṣẹ̀ bí ọba. Ìgbàgbọ́ ni kò ní wàṣẹ. Orúkọ Olúwa Ilé-ìṣọ́ agbára ni olódodo sáwọ̀ bẹ̀ ṣe lóye. Ó yẹ ẹja tún ká lọ, ẹja lọ ní ìrírí ìmọ̀lára owó agbára ńlá Olódùmarè. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àlàyé ti wà nílẹ̀ láti bọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, pẹ̀lú àdúrà, pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ó gbọ́wọ́ wọn ṣiṣẹ́. Tíyín ni kẹ́ ẹ ti ní ìgbàgbọ́ tó múnádóko tó gbiná dénú. Bẹ́ẹ̀ ṣe ń wọ́ wa 10:30 sílẹ̀ láti gbọ́ wa. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yín máa dayọ̀, ẹ̀yin gangan lẹ̀rí gan. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi. Mo kéde ní orúkọ Jésù ti Nasareti. Gbogbo ń tà pè ní ìgbèkùn, ń tà pè ní ìkógun, ń tà pè ní agbára okùn ẹrú. Ní orúkọ Jésù, ó yà jáde lórúkọ Jésù. Amen. Lẹ̀kùn anú sí fún ọ. Amen. Ní òpin ọ̀sẹ̀ yìí, mo sọ àsọtẹ́lẹ̀ sáyé ẹ, òpin máa débọ̀ ogun ayé rẹ. Amen. Wàárí ànúgbà. Amen. Jésù Olúwa wa. Amen. Orúkọ mi ò yí padà, apostẹ́lì yìí náà ni Dr. SMO Mustapha JP Babasebioba láti jọ Cedar Cry Golden Church Land of Reality Sebioba bus stop Gbaremu Idiobi Airport area ní ìlú Ìbàdàn. Ìpínlẹ̀ Èkìtì ti ṣetán láti gbàlejò Olúwa Apostle Dr. SMO Mustapha JP pé o Èkìtì for Christ 2021 Open Air Crusade ó ti yá o. Ó ti yá Èkìtì kété ẹtúyáyé jáde ẹ máa bọ̀ wá pàdé ìrìnsẹ́ Ọlọ́run àlàyé. Omi mi tó mi gbogbo àgbáyé títí fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńláńlá. Wòlíì tí náà ni mímọ́ ń jò yìí nínú ẹ̀. Apostle Dr. SMO Mustapha Bàbá Sebioba Èkìtì for Christ Open Air Crusade. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday July 19 títí wọ Friday July 23 ọdún yìí ní Èkìtì Parapọ̀ Pavilion tó wà lọ́nà New Yiyin Road lẹ́gbẹ̀ẹ́ Central Bank Adó Èkìtì. Aago mẹ́rin ìrọ̀lẹ́ ní sọ́jí alágbára ńlá yìí ó máa wáyé lójoojúmọ́. Má gbé ọ̀rọ̀ ayé ẹ̀tọ́ Jésù oníṣẹ́ ìyanu bọ̀. Arúgbó ọjọ́ ti ṣe tán láti dáhùn àdúrà rẹ. Àkòrí ìsọjí yìí ni Divine Help. Ìrànlọ́wọ́ látòkè wá. Lórúkọ Jésù, ó ti di dandan kí wọn náà ṣe bí ọba lọ́dún yìí ní gbogbo àdáwọlé rẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run alágbára, mo gbé ojú mi sókè, mo gbàdúrà torí gbogbo etí tó ń gbọ́ mi. Ọlọ́run fi ìyanu bẹ̀ wọ́n wò. Amen. Fi ìyanu bẹ̀ wọ́n wò. Amen. Wàárí ànúgbà. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ káàbọ̀ sí abala àlá. Lórúkọ Jésù, Ọlọ́run ayé ọ lẹ́nu. Amen. Ayé rẹ yóò dára. Amen. Brọjídé, ẹ bá mi wo àlá tí ó ṣáájú ń bẹ̀. Apostu, Bọ́lọ́run bá sọ pé ìdá mẹ́wàá tó ń kálùkù ń san lé ayé ni ó fi jẹ́ ìjọba ọ̀ràn àìfàìmọ̀ kébí mọ́lẹ̀ lómi padà sílé ayé o. Aláàránṣẹ́ ló ń ṣàlàyé bó ṣe bá rẹ̀ lórí igi eléso tó pọ̀. Ó mú èso kan dání. Bí bàbá kan tó wọṣọ fún ṣe yọ sí nìyẹn pé mo ránṣẹ́, ó fi dàá mi gúnlẹ̀. Ó ní bàbá yẹn dẹ̀ yọ ìdá rẹ̀ padà, ó sì bẹ̀rẹ̀ sí ní lọ. Bàbá yẹn fa ìdá ẹ̀ yọ. Bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ ń àyà o. Ó máa dára kí ìránṣẹ́ yìí kó lọ rí àwọn ikọ̀ Ọlọ́run kí wọ́n lè bá gbàdúrà gidigidi kó náà dẹ̀ tẹ́ra ẹ̀ bọ inú àwẹ̀ àti àdúrà kó wá take decision kíákíákíákíá torí pé ipè ń bẹ ní orí rẹ̀ tó gbóná. Ìdá olójú méjì ń bẹ fún ìrìn àjò ẹ̀. Àwọn kan bẹ tọ́lọ́run rán láti jẹ́ ìṣẹ́gun fún àwọn ènìyàn bẹ́ẹ̀ lọ́lọ́run rán àwọn ikọ̀ rẹ̀. Ìdá ń bẹ tá a fi ran fún iṣẹ́ fún ìtúsílẹ̀ àwọn ènìyàn ṣùgbọ́n ó kọ̀ kò ṣe é. Èso ló ń wá káàkiri ohun tó máa jẹ ohun tó máa mu. Ó ní èso tó ń wá káàkiri títí wọ́n fi fa ìdá yọ. Tó bá fa ìdá náà yọ tí ò bá gba ìdá yẹn padà tálẹ́ǹtì tí a fún Ọlọ́run nìyẹn o. Ó gbọ́dọ̀ lò ó kó tún bá wọn sọ Ọlọ́run k
ki won tu adura gba fun ko de mura lati bere ise na loruko Jesu ogun aye o le bori wa amen e ba mi wo odon yin lady evangelist wo lo saju me yen daddy ìránṣẹ́ kan ló lálà lójú ìran ẹ̀ ó ní òun rí olóńgbò méjì nínú ilé àwọn olóńgbò wọ̀nyí sì lọ sí ibi tí wọ́n kó tọ́gí dédé sí wọ́n sì kó méjì bẹ́ẹ̀ nígbàtí ọkùnrin yìí wá rí wọn ló wá wò pé kí lélẹ̀ bẹ́ẹ̀ ló lé wọn jáde ó lé wọn jáde bẹ́ẹ̀ ni sà ìyẹn ni pé agbára ẹ̀mí òkùnkùn méjì ń dà lámù wọ́n dẹ̀ ń jà lólè ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń ṣiṣẹ́ tí ò lérè ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ tí ò lákòjọ àwọn kan tó ṣẹlẹ̀ níjọba òkùnkùn nìyẹn tá bá sọ nípa àwọn tó kó èèyàn lẹ́rú irú àwọn agbára bẹ́ẹ̀ náà ni àpẹẹrẹ pé àdúrà tá ń gbà yìí ó ti ń gbà nìyẹn ó ti lé wọn jáde wọn ti kúrò ní agbègbè rẹ̀ àmọ́ kó tó bá gbàdúrà o torí pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni torí pé òun ṣe pé olóńgbò wọ̀n yẹn kú ó lé wọn jáde ni ogun ayé ò ní borí ẹ̀ amẹ́ sọ wà ń bẹ àpòsù tán bá ní kán sàmì méje mẹta ń ó ṣe ta ni ó bá wọn san gbèsè mẹrin yòókù ohun tó kọ bá ìránṣẹ rẹ tó fi bára ẹ ní yàrá ìdánwò kò rí nǹkan kankan ọrẹ rẹ tó tún wá nífi ó tún tẹ ìwé ẹ fún pẹ ṣáàjì nǹkan wò kó tiẹ jìdíẹ wò nígbà títí ẹ ó tún wá dá a sí i àti ibi tó sí fún pé kó ju òkú tiẹ wàá rí kankan mọ. eléyìí nílò àdúrà béèyàn bá wà ní exam hall tí ó dẹ̀ ṣe àṣeyọrí kó tó jáde kó gbàdúrà dáadáa torí pé sàtánì máa ń mú ènìyàn láti ṣe àṣetì kó dáwọ́lé kan kó mọ yọrí ibi tó máa ń rí sọ́ọ̀tì ẹ̀ sí nìyẹn so nílò àdúrà irú eléyìí kó gbìyànjú láti máa kasa wà lójoojúmọ́ láti máa gbàdúrà pé kọ́lọ́ kún fún ní àṣeyọrí tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ mo mọ̀ pé ìrànlọ́wọ́ àti àṣẹ òkè ó máa mú sí àṣeyọrí ẹ tẹ́wọ́ síwájú báyìí mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti ẹni tó ran mi níṣẹ́ gbogbo ìdánwò ojú àlá ó borí ẹ lórúkọ Jésù amen Jésù olúwa wa amen. Ìpè yìí fọ̀hún o ìpè yìí fọ̀hún o ìpè yìí fọ̀hún o ìpè yìí fọ̀hún o Ọlọ́run Mustapha o ló ń dàbí ra o Ọlọ́run ṣe bí ọgbà ló ṣe bẹ̀bẹ̀. Jésù ọmọ Maria mo pè yín ní kùtùkùtù òwúrọ̀ yìí nítorí ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí olúwa mo gbàdúrà ní orúkọ rẹ gbogbo ẹ tó bá gbàgbọ́ ẹjọ́ ẹ sàmẹ́ mo wú i lórúkọ olúwa ibi tí ọ̀tarun pé wọ́n ti kó ọ lẹ́rú ibi tí wọ́n ti pinnu pé wọ́n ti kó ọ lẹ́rú ibi tí wọ́n ti rìnrìn àjò lórí ẹ tọ́ mo gbàdúrà lọ́nìí ìgbàlà ńlá kó dé báyé rẹ lórúkọ Jésù ìgbàlà rẹ dé ìgbàlà rẹ dé ìgbàlà rẹ dé gbọ́ àdúrà Jésù olúwa wa a máa gbàdúrà lónìí bíbélì pé ó dẹ̀ máa ṣiṣẹ́ agbára a ó kọ́kọ́ wo ìwé mímọ́ mo wà nínú ìwé oní Psalm 107 ẹ bá mi ka ẹsẹ̀ ogún bẹ̀ verse 20 ẹ bá mi kà kí ló wí. Ó rán ọ̀rọ̀ rẹ̀. Bíbélì wípé ó rán ọ̀rọ̀ Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀. Yes. Ó sì mú wọn lára dá. Ó sì mú wọn lára dá. Ọ̀rọ̀ Ọlọ́run a máa mú ènìyàn lára dá. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń tú ènìyàn sílẹ̀. Yes, kò tán bẹ́ẹ̀. Ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ó dẹ̀ gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ẹnikẹ́ni tí wọ́n bá fi sínú ìgbèkùn. Ẹnikẹ́ni tí wọ́n bá mọ odi yíká. Ẹnikẹ́ni tí wọ́n bá gbèdè. Ẹnikẹ́ni tí ayé bá kó lẹ́rú. Irú àwọn eléyìí ó máa ṣe o. Wọ́n máa ń wà nínú wàhálà. Wọ́n máa ń wà nínú ogun. Ohun kan tó lè tú wọn sílẹ̀. Òun náà ni agbára ti ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé. Bíbélì pé lánàá rẹ gbò èmi ó sì kun. Tó bá tó àkókò àdúrà tí ń bá ní kó gbàdúrà dákun gbàdúrà. Mo fẹ́ kí ìtàn kó yí padà ni. Mo fẹ́ kó lẹ́rìí ni. Láti gbọ́dọ̀ sí àwọn ìwádìí àwọn ọ̀nà tí sàtánì lè gbà láti máa pọ́n ènìyàn lójú láti máa yọ ènìyàn lẹ́nu láti máa ní ènìyàn lára onírúurú ẹ̀mí àti ọgbọ́n àrè kéreke ni sàtánì lò wọ́n ti wá yí ọ̀pọ̀lọpọ̀ láti ní wọn lára àmọ́ ẹ̀tẹ́wọ́ báyìí mo dúró bíi wòlíì ọlọ́run àlàyé bí mo ṣe dúró mi ò dá dúró mò ń sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀ kìkì kọ́ gbàgbọ́ ni mo pa á ní àṣẹ ọwọ́ ìjà ogun lórúkọ Jésù ó ya ẹgbiná lórúkọ Jésù amen. Àwọn tó ń ṣe ni wọn jìnà sí mi àwọn tó ń mọni náà ló ń yọni lẹ́nu àwọn tó ń mọni ló máa ń dá láàmú àwọn tó ń mọni délédélé ni máa ń gbógun ti ni èkejì náà ni ogun òkèèrè
awon kan won yi lo mo nje niyan niya ona meje ti aye mo ngba to fi koni leru ma menu ba ona meje ti o mo ngba ti o mo fi koni leru a o de gbadua lori e awon kan be ti aye ti koleru be kini mo wi awon kan be ti aye ti koleru be ama e gbo mi bi iwo ba gbagbo ni oruko Jesu loni yi orun tu osile loruko Jesu amen ona koko tu o ma ngba lati ko niyan leru ni pe aye ma nlo agbara lori eniyan ma wa pinyan si meta agbara koko ni ye o na ni wi pe ani ti o ba ri owo ninu agbara okokun to ba ni owo re nu okokun a de san lori eni to je pe ko ni agbara kankan o si nu ebe won ma sanwo le olori to ba ti sanwo le olori to ba ti bere nti eleda re fe gba to ba ti sanwo na o di eru e won ma gbo elomiran lesin ko to di pe o ji laaro agbara lo nje be won sanwo le lori won a de ko leru number 2 agbara keji o na ni wi pe won a gbo elomiran bi omo odo won a lo fun enikan a ma lo leru mo nsoro ni paju koroju ai maya won ma wa ti won wa ni ile oba to je wi pe be kun won mu won leru ni won mu won sin tori pe ko se o le de won won lo sibe fun rara won tori pa won ya fun won lowo ise to le won a de ko won sise lai se gba ta won mo israeli ton wa ni oku eru number 3 o na ni wi pe eni ti o wa ni o da re awon na le ko leru ti won ba fe ko leru abi ti emi ye ba wa ninu e awon ona meta yi ni won ti fi agbara lati fi ko eniyan leru number 4 o na ni yo awon kan wa to je wi pe fun rara won na ma ntara won leru ona wo ni akoko o ni yi o mo ti wa number 4 o akoko e to fi teyan fi le tara e leru o na ni wi pe awon ijoba koko kan be won ti fun awon kan sita lati lo ma ko eniyan leru number 1 to ba feran obirin ju won le ko leru nbe number 2 to ba feran owo ju won le fi ko leru number 3 to ba ti feran oje ju won le fi ko leru won ti ko opolopo leru ni ona ti mo so yi ti awon eyan ni mo number 7 to je ikeje ni yi oni wi pe awon to lagbara ju o lo iyan le je orilede opolopo ile ise ni won ti ko leru be ni awon to lagbara ju won lo opolopo ile ise nbe ta kan gbo oruko e won ti fodo po e ni mo tori pe awon to ko won leru awon to ju won lo ni won a kogun wole won le ma lo ibon won le ma lo ofa won le ma lo ko won ran awon iranse to ma je company yen run irube won a de sodile opolopo te wo bi oloro won ti so won da horo nipa ti won ti ko won leru won de ni mo won ni target won ise won na fe ko leru opolopo nbe te kan wo bi eyan la won ti so da horo bet e o ni mo e je ka wo ni mo iwo Jeremiah chapter 52 aoka verse 4 5 and 6 e ka jade kilo wi o si se ni adun kesan ijoba re odun kesan ijoba re yes ni osu kewa osu kewa ni ojo kewa osu yes Nebukadnesari awon to lagbara ju eniyan lo niyan Nebukadnesari oba yes oba babeli je yes ohun ati gbogbo ogun re si Jerusalem ohun ati gbogbo ogun e because won mo pe won fe lo ni ilu yen lara yes o si doti o de doti o si moditi yi kakiri o wa moditi yi kakiri yes a si he ninu e mo titi de adu ikokola se di kaya oba for good 2 years ni won fi hama e gbo ile se ti o le se importation country ti o le se importation ti o le export kilo ma sele sibe iru awon le se be won ma pada fold up ni ai mo ye ganiyan to je pe won ti gbogun ti se re ona orisirisi ni okokun ma ngba ti won fi nwo ise eniyan won aso elomiran dahoro elomiran won a gbe agbana wole oni urube ni won fi npa awon eyan loju amo to wa ba wa nbe e kan gbo mi e tewo yi bayi mo soro ati ko pe o ran oro re jade o de mu won larada mo pa ni aso loruko Jesu te nasareti ne bi ti ade oma loruko Jesu atu osile amen ma pari wo atu mi sile oluwa ti mi sile oluwa atu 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 mi sile
emi soro bi woli mo ra se jade bi won ba gbagbo ni oruko Jesu atu osile amen atu osile amen atu osile igbekun o ma so eniyan di alaimo se ni lati gboro gbadua lori e mo ni ki oko kan wa lowo e o kan fi sapere gbagbo ni pe on lati bo o le sese ko je pe gbo bi to tin sise ni won ti ko won leru ma gbo mi opolopo eniyan be to je wi pe won ti ko leru already en to ko leru o na ma ko yan leru but o ni ma wi pe o wa ni abe iyan la fi gbadua laaro yi e gbo mi dada opolopo ganbe to je wi pe abe re lo ti je yan e gbo mi dada gbogbo eyan na ko lo ma je olori ile ise ki se gbogbo eyan opolopo nbe je pe ara eniyan ni won ti dide en tu o ma tara e dide ti eniyan taye ba ti ko leru ati dide re ma le because ati ko pe ara e lo ti ma dide won de ti ko leru lo ti gboro ma gbadua fun awon alanu ati awon to je lada fun o nitori die yi opolopo edeyan be to pe ni pase ti o ti je eyan o ti koja e o ti fi sile bi kon pa teni o dide teni o je eyan o ti me ponu kuro lodo e tori pe en to tara e dide won ti ko leru abile sebe won ti ko leru la fi gbadura e kan tewo bayi e wa pariwo gan Jesu olugbala en ti tara e dide oluwa ninu igbe ko to wa oluwa fajade o ye gbadura oruko Jesu oruko Jesu oruko Jesu Oluwa awon kan be aisan na fi de won ti aye ba fi aisan de yan iru eni be ni lu adua o lati bo patapata kuro ni enu e e pariwo oluwa o fa tan fi de mi mo le tan fi so mi deru ti mi o le se to be fe mo olorun le ofa na jade o ye adua o ko yes o ko yes o ko yes mo fẹran oro jade bibeli wi pe o ran oro re jade o si mu won larada to ba gbo mi gbe owo tun e si atari e mo duro bi woli mo soro gẹ bi ko ta fi se iranse iran oluwa to ba je iwo lo ran mi to ba je iwo lo ran mi o gbodo down fun awon eniyan won ye tori pe eyin le pe mi pelu agbara te ran mi ni se emi o mo igbe ko ti aye fi iranse si mi mogun to gbe ode ama bi wole ni mo soro eni ti aro fun to see that way ni nbi ti aye de oma nbi ti won ti ko leru loru ko Jesu oya ni o ne ari lowo lowo o ya ma gba to see that amen aya ya ma gba to see that amen gba to see that oya gba ato see that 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 ijado pin Ogun sitan olugbala jagun molo ori aya la o mata hallelujah bi oluwa ti be ti emi wa ne waju oluwa ti emi do o ya gba mi nira re gba mi nira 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 o ya gba mi nira Jesus oluwa wa amen Papa, ile ni mo wa mo gogi ki Olorun se di oba asore kiri baba ma ku ise omo aburo mi na gbe wa lati ile oko e sun ekun wa o gbe wa o ni ohun o mo nkan to nse ti won ba ro se mo to tobi yen ti won ba ro sile o ma je tan o tun ma ma pariwo ebi won ti gbe lo so hospital o ti gba bere ga bere o ti logun logun kori solution sugbon ororo ti won wa fun mi ororo tonika fi di onje odun awan bu si lori tori awon to ma n bori to ma n boju yen ni a rori e mo laipo to ti le ile oko sugbon gba ti oro yen ni won lara won gbe wa won wa pe mi mo wa lodo aburo mi ngba yen temi na nurse ara mi gba ta wa gbo mo yen wa awan bu ororo yen a n bu si ni ori a n bu si gbogbo ara e ororo ta ti n ta ma n gbe si bi fonu mi kekere
ta ma gbe si a ma ma fi ororo yen a ma fi pa lara a ma bu si lori olohun sa tu o na sile ko je idi ope mi na eri mi ni ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi to de gbagbo loruko jesu nibi ti aye lugo si lati jo niya orun tu asiri won bi beni ni aha jeriko mo gaga nibi ti aye ha mo gaga ti won fe ku oleru loruko jesu aye raye o ya ko tu won lasiri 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 ni oruko jesu ki sa agbara wa amen sare pariwo oluwa o okun awon agba ti won fi so momo ogun idile mi oru aba mi ja isadadua oruko jesu oruko jesu oruko jesu emi ni mo ayo na yo awon agba ba ogun awon agba o le aba mi ja o le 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 ja awon agba ti won so mi mo ogun idile mi o le ja Motito ni simi motito ni simi ara ti to de mi o ogun aye mi e wa diga motito ni simi wa fa motito ni simi motito ni simi ara ti to de mi o ogun aye mi e wa diga motito ni simi mama baba pariwo oluwo okun eru e ti won fi so idile wa ti o je ki ara na lo olorun mustafa o olu aba gbunodo esa dadua orpa jesu orpa jesu orpa jesu e mi mo ayara yo okun eru ti won fi so won pe idile mi olu aba gbunodo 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 wo ni wakati momo baba to ba le sami loruko jesu orun tu won lasiri amen agbara ti won lo ni idile re ti won fi je won niwa okun eru ti won lo ti won so omo ogo idile re ti won so omo ogo idile re loruko jesu orun tu amen orun tu amen orun tu ti o ba le sami meje pelu ifosoke momo baba oku sisa to gbagbo to de ngbo mi loruko jesu oko ti won fi so ti o je orogolo loruko jesu ina jadan ami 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 loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je ye ija do pe ogun setan olu bala jagun mo lo ori aya wa o ma ko aye bone mo duro lori apata Christi mo pase ni oruko Jesu ti Nazareth igbeko ti o je ko de ibi giga igbeko ti o je ko de ibi la igbeko ti o je ki le ri o se o ti ngbo ileri yen o ti pa e emi o mo ru igbeko na mi mo ru oko na ta fi di omo le sugbon ni o ne mo wi loruko Oluwa o ya gba omi ni ra re bi be ni pe eyin o mo otito otito a de seyin do mi ni ra tobari be ni oruko Jesu iye to gbagbo mo kede se ti re bayi pe o ya gba mi ni ra re amen gba mi ni ra gba mi ni ra gba mi ni ra o ya gba ma gba ma gba ma gba ma gba ma gba ma gba o ya gba amen ogo se laye amen wa owo olorun wa ri yanu e amen Jesu oluwa wa amen ki okun yen wa lowo e oun la fi gbadura ola la ma pari e o ja mo de pe pelu ogun olorun to ba ti ni gbagbo pelu mi
oko ti won fi di o o ma ja loruko Jesu amen mo ni o ma ja loruko Jesu amen owo Olorun lagbara o de mo nsisi agbara o de mo nse itusile o de mo nse idande mo de mo pe pelu ase ati agbara to fi pe mi loruko Jesu o ma bo kuro ni ogun amen o ra be owo amen asale o ne lagbara Olorun lago merin a ma wa ni ilesa mo de mo pe ale o ni ma ni agbara iyanu ma sele loruko Jesu o gbodo ri owo Olorun ibi ti won so pe ogo re o ni deyen akosile ni loruko Jesu ogo re ma debe amen ologo re ma debe amen ogo re ma debe amen lago merin ni role one ati role ola lo ma waye ka pade ni elesa lago merin loruko Jesu ogo ra jade amen to ba wa di ojo Monday lagbara Olorun a ma wa ne ado ekiti ne agbanganla adura pafele oye lati pade loruko Oluwa egbo mi bi Oluwa ti be ti e be wa ne waju Oluwa eni ti e mi duro gbogbo alagbara to dide atako gbogbo re o mi yo loruko Jesu orun ma so agbara di asan loruko Jesu gbogbo bi to ba wa lekiti ja pade ka jo gbadura ojo marun gbako la o fi gbadura yi ipade nla ni eni to ran mi ni se oni ki so fun oba yi pe igbeko ti o waye loruko Jesu o neri mo lai lai amen o neri mo amen o neri mo amen Sunday ola o ma ni agbara tori pe ipade nla ni Sunday ola yen o ma je itusile ni be ni e kan losu la ma se to ba wa ninu igbeko to ba wa ninu ide isin ti ola o ni agbara taye ba ku omo re leru ti se re ba wa nogbeko e ja pade ka jo gbadura mu foto omo e to wa ninu ajo mo dane ka jo gbadura ni aro la mo wi loruko Oluwa ni agbara to wa nu eje ati ase ti be ni ojo isimi loruko Jesu wa gba mi nira re amen o le ma dara fun Jesu Oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message sorry eleyi 08020 8888 loruko Jesu wa se bi oba amen ogbo e tolorun lo fun ise ranse yi ti e n gbe opa mose soke ti e je kise ko wale e gbo aso tele lenu me loruko Oluwa ni mo so fun pe aye re ma ga loruko Jesu amen eyin te n se ida mewa agbana ko ni be wo amen asesori yo gbe oga amen wari anu gba iwo to fe se ti o ti sagbara mo be Olorun mi to pe mi loruko Jesu o ma lana fun o aye re ma fo o de ma dara fun o tolo ba fi si olokan lati se oko won ise ran se ko number sile 3032670285 Mustafa Solomon Moses do ba gbe jade ni Fourth Bank loruko Jesu aye re fo amen o de ma dara fun o wari anu gba amen ogo re ajade amen mo ni ogo re ajade amen irawo re ma tan eyin olojo ibi oni mo gbadura fun yin ni oruko Jesu aye yin adide amen eyin te n se wedding and the fast week igbeyawo yin loruko Jesu o ma netu ma amen gbogbo ti e le patowo ti te o ye gba amen won da Olorun e ba mi korin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa wari anugba amen olorun a be owo amen na mo fe gbadura si apere gbagbo yen mo fe mo fi akoko gbadura fun egbe sowo drama taura ba shebia mo wonu ma je mo ipe in ti won bi sapere gbagbo mi o mo boyo mi lo gbagbo nu e to gbe dani boyo ro lo gbagbo nu e to gbe dani temi ni ki ran oro sinu e ki wo ko lo lati lo gege bi ise agbara bo de mo ko ma se wonder laye e e ma gbagbe pe o ran oro re jade o mu won larada mo ran ase iwosan itusile ati idande agbara ojurere agbara anu loruko o ya ko wonu e lo amen ah o ya ko wonu e amen o ya ko wonu e amen agbara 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 o ya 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 agbara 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 o ya agbara o ma si agbara o ma
ma se tu sile o ma se dande akosile we mi mo pe ise mi ati iyanu yo ma tele o loruko jesu o ya ko ma tele aye re ba be ni yo ri wa le se bi oba o re dayo abo daju jesu oluwa wa amen ko ju se de ka so fu pe emi gaga le ri ko Titi Shetan, Tati Dalejo Oluwa, Apostle Doctor, SMO Mustafa Jebi, Deo, Ekiti for Christ 2021, Open Air Crusade, Otiya O. Otiya Ekiti Kete, Tuya Ye Jade Mabo, Wapaderu Nse Olorun Alaye. Omi mi to mi gbogbo agbaye titi fun se mi ati se iyanu lala. Woli ti na ni mi ma joyi yi ninu e. Apostle Doctor SMO Mustafa Baba Shebi Oba. Ekiti for Christ Open Air Crusade. Ah, o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ni Ekiti Parapo Pavilion. O wa lona New Yin Road, Lagos Central Bank Adu Ekiti. Ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo. Ma gbe oro aye to Jesu ni se iyanu bo. Arugo ojo ti se tan lati dan adua re. Akori soji yi ni divine help. Irolowo la toke wa. Loruko Jesu. O ti dinadan ki wona se bi oba lodun yi. Ni gbogbo adawo le regba.